Baby, follow my command like zombie. Go down on me, yo, with your coca body. Follow my command like zombie. Go down on me, yo, with your coca body. Cause this your milky for front enough for me. Hold on for me, I no go do me corny. And if you're milky na fighty, I saw me to look. Gelato honey, yo, baby, small yodi. Baby, gonna. Here we go. We give me the ginger style. Come on. I roll up my shower. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم صلاة كاملة تامة جليلة مقبولة دائمة بدوامك مضاعفة بأضعاف أضعاف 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 ما في علم الله مدوبة بنفسي على سر كل بسر أم القرآن بسر بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين أدوك الله دولون ألاك جاوي دادا وما بكم من نعمة فمن الله بوتي بام بلا وانو درا أريلوني ìdẹ̀ra lọ́dọ̀ Ọlọ́run àwa la mọ̀ sí yá àwọn ọ̀dọ̀ Ọlọ́run ìdẹ̀ra ni Ọlọ́run ló ṣe gbogbo ẹ̀ àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó ṣe yìí ní rọrùn fún wa látòrí mẹ́mẹ́tàbà wa ẹ bá sọ pé ṣéwù ẹ bá yín bẹ̀rẹ̀ kan sí ẹ bá ń kan sára sí wọn ní ṣéwù ẹ jẹ́ kí lákè pé wallahu ya'simuka minan nas la takhafu darakan wala takhsha. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. أكيد الله لا إلو لوني الله مساجي وقبه لا إله إلا الله ولا ويني ولون أني كجيوتا تكي تصدوا فون هون سيف القادرية الشيخ أبو بكر إيسا authentic الصلاتي القادري النفاوي أبان قادي ولون ولون بقوا آياتي مايو ayé màyín Ọlọ́run dákun má jẹ́ wọ̀kùn ẹ bá ń ṣe àmì fún wọn ayé ti rí náà rí yín Ọlọ́run dákun má jẹ́ mi yóò kúrú la ilaha illallah ọlá àwọn ẹni Ọlọ́run àlékún dáadáa Ọlọ́run má sábà ṣe fún yín jù báyìí lọ ẹ̀mí gígùn Ọlọ́run má sábà ṣe fún yín àlàáfíà ara Ọlọ́run má sábà ṣe fún yín ìdùnnú lára ara yín lára ọmọ Ọlọ́run má sábà ṣe fún yín la ilaha illallah ولا لا حول ولا قوة إلا بالله العلي العظيم. Aki Alhaji wa Akinlogun ọlọmọsàjà bá kí ẹkùnrin láti Abẹ́òkúta Apẹ́lógún ọlọmọsàbà kí la ilaha illallah àlékún dáadáa ọlọmọsàbà ṣe fún yín albarka àwọn ẹni Ọlọ́run la hawla wala quwwata illa billahi al-ali al-azim. Ìpadàbọ̀ yín sí Abẹ́òkúta ọlọmọsàbà sọ ẹ̀sọ́ yín. Aki ọkọ ìyàwó tòní Ọlọ́run tó ní kí eléyìí sójú ẹ̀mí wa Ọlọ́run dákun ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run sàjà ṣe láyé àárín wa ti ìyàwó rẹ Ọlọ́run má fi ẹ̀dẹ̀ rẹ̀ sí láàrin Ọlọ́run má jẹ́ dìfọ́sì ara yín la ilaha illallah kẹ́ bá yín kalẹ̀ la hawla wala quwwata illa billahil aliyyil azim. Bismillahir rahmanir rahim. Allahumma ya man azhara al-jamila wa tara al-kabiha wa lam yukhas bil-jarira wa lam ya'tik as-satra ويا عظيم العفو ويا سن تجاوز ويا واسع المغفرة ويا بصر البرهامة ويا صعمي كل نجوى ويا منتهى كل شقوى ويا كريم الصفح ويا عظيم المن ويا مكل الأثرات ويا مبتدئ بالنعم قبل استقاقها يا ربي ويا سيدي ويا مولاي ويا جاذر رقبتي أسألك أن لا تشاوي خلقتنا
ببلد عذاب النار أسألك أن لا تشوي خلقتنا بعذاب النار أسألك أن لا تشوي خلقتنا بعذاب النار أجازي آمين متى آمين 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 يا الله سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين صلى الله على النبي الكريم. ẹ̀dàkùn ẹ̀jẹ̀ yóò bọ́ ẹ̀nà Muhammad ṣé nítorí oúnjẹ yìí náà ni ọ̀jẹ̀ lómi yóò bọ́ ànábì la ilaha illallah ṣe rí ntọ́dá mi lójú ni pé Ọlọ́run ti parí ẹ̀yányán ànábì èsì ẹni táṣẹ̀ tó máa gba bára sàlátù fún un ìwọ tó ò ní sunkún láyé rẹ mọ́ bá yóò bọ́ ẹ̀nà Muhammad àwùjọ tá a wà yìí gbẹ̀yìn bá lóun jẹ́ MC àwọn ọ̀gá MC gan wọ́n jòkó yìí wọ́n láti wá ṣe báyìí ọ̀dà wá ṣe bẹ́ẹ̀ náà ni DJ so wà ń bẹ̀ wọ́n ti bá wa ṣàdúrà bẹ̀rẹ̀ bàbá wa tí wọ́n bá wa ṣàdúrà bẹ̀rẹ̀ ó bá yẹ pé lọ́dọ̀ wa lọ́hùn á tún dá wákà wọ́n dájọ́ bó wá láti ṣe báyìí ilé ni wọ́n wà tọ́ ọ̀dà ẹ má bínú ẹ dákun ẹ má bínú àwa jẹun yìí lé ní àwa pawó bàbá náwó inú kẹ́ ẹ̀ náà fẹ́ sí àbọ̀kọ̀yàwó àtìyàwó. All right, distinguished ladies and gentlemen, I would love to welcome you all to this wonderful gathering. We are here to celebrate our brother, and we are here to celebrate our sister, and we are here to celebrate to rejoice with them. Ladies and gentlemen, tonight we are going to have fun. We're going to play around and dance and facilitate with everyone. Are we ready to make it lively, DJ? Are you ready to walk with me? Please, I need something live. Are you ready? All right. Orin tí DJ play, ta ló mọ orin dáadáa, play rẹ̀ sí. وبمحمد صلى الله عليه وسلم سلم نبيا ورسولا صلى الله عليه وسلم. DJ, ẹ jọ̀ọ́, tá a bá rí èèyàn kan tó sọ orúkọ ẹni tó kọ orin yìí fún mi nínú hall yìí ó gba 10,000. Èyí tí wọ́n play nísìnyí ẹ̀yin kọ́ o ẹ̀yin kọ́ mo dá yín mọ̀ àjọ kàwé Saudi ni tún play jẹ́ kí wọ́n gbọ́ ṣé ti ń gbọ́ ẹ tún gbọ́ o. Source of life and you're the source of truth. To obey you I strive and my aim is pleasing you. DJ ẹgbà ó kọ rẹ̀ ó kọ ẹni tó kọrin yìí kìí ṣayé lóyún o mi gbọ́ ta ló kọ. Sauti Arẹwà. wọ́n ṣe àgbá kan aláàjì ẹ wò ó àwọn tí ẹ kó wá ìmúmọ̀ talẹ́ ló kọ ń bọ̀ náà. Kí lẹ pè é? Sauti Arẹwà. Ẹ ń bọ̀ náà ẹ ń lọ́bẹ̀ yẹn. Ìyá wa ẹ bínú mò ń bọ̀ àdúgbò wo ń tọ̀dọ̀ ti yín? Àdúgbò wo ń tọ̀dọ̀ ti yín? Ọ̀gbọ̀rọ̀ láti wá. Ọ̀gbọ̀rọ̀ ọ̀gbọ̀rọ̀ ń tòótọ́ ọ̀gbọ̀rọ̀ tí ẹ bá yẹ kó gbọ̀rọ̀ kéèyàn gbọ́ orin yìí. Kó ní Sauti Arẹwà ẹ ṣe fẹ́ kan pé lódò láyé kẹfà rẹ̀ mú gbà èmi ó béèrè lọ́wọ́ ẹ̀yin kémi ò fún yín lówó finance bá ń gbé báàgì mi lọ gbé báàgì wá nù mọ́tò ta ló kọ ẹ̀yin gangan mo fẹ́ bi léèrè ẹ wojú mi ta ló kọ. Paso. Saheed Òṣùpá ni ẹ gbọ́ ẹ tó play lẹ́ẹ̀kan sí i. رضيت بالله ربا وبالإسلام دينا. DJ ń bọ̀ lọ́dọ̀ yín bọ̀ DJ ṣe sùúrù bàbá yìí mo fi Ọlọ́run bẹ̀ yín ìgò yín gan ń dẹ́rù bà mí ta ló kọ orin. Àfáà Jamiu Ọ̀kọlà. Mo dáràn Àfáà Jamiu Ọ̀kọlà lẹ́gbẹ̀ẹ́ ilé oníṣàǹgá ẹnu Ọlọ́run. Now, ẹ̀gbọ́n, yes sir, ta ló kọ orin tí à ń gbọ́ yìí? Mahazain. Ní kí ni? Mahazain.
surname rẹ̀ ńkọ́ mo ní tẹ́ máa béèrè pé kí ló kọ yàn ṣé surname ẹ̀ sọ kọ rẹ̀ ní ẹ̀yin kò sówó nù ṣe get kí ni surname rẹ̀. Mohammed lórúkọ rẹ̀. Mohammed lórúkọ rẹ̀ Mohammed tún lórúkọ ẹ̀ Mohammed èwo Mohammed lásán gbà àfàì ó kọ ẹni tó kọrin yẹn kí lórúkọ ẹ̀. Mahazein. láì sí okò àwọn tí ń gbá bọ́ọ̀lù ṣé ẹ máa bọ̀ MC so mọ́. ta ló sọ bẹ́ẹ̀ ta ló sọ̀rọ̀ máa bọ̀ ẹ dẹ́kun anakumula. sallallahu alayhi wa sallam nabiyyan wa rasula. DJ anakumula baba orin tí a ń kọ yìí ọmọ yìí lóhùn mọ̀ kí ló pé. Mahazein. yín Mahazein. kí ló kọ ìyá rẹ̀. Maha Mustapha. ó kọ bàbá rẹ̀ ńkọ́. orúkọ bàbá rẹ̀ ni Maha Mustapha. ìyá rẹ̀ wá ńkọ́. Mahir. ọmọ India ni ìyá rẹ̀. ọmọ India ni ìyá rẹ̀. ọ̀dà dúróná tó yẹ pé lóòótọ́ lọ dá ọ lójú kó gbà á dáadáa kí ló kọ ìyàwó rẹ̀. èmi ọmọ orúkọ ìyàwó rẹ̀. ẹ dákun jẹ́ àyùbọ̀ ọ̀nà Muhammad wípé tiẹ̀ try rẹ̀ ó gẹ̀ẹ́tì àwọn yìí ń pẹ̀lú ògùn ọlọ́mọ á surprise ọmọ yìí lálẹ́ yìí ní orúkọ mi àti orúkọ family mi now sir fóònù wo lẹ ń lò. iPhone 7. mo fẹ́ fún ẹ iPhone tẹ́lẹ̀ ní gbogbo àti tí ń lo iPhone but now I'm going to surprise you ẹ bá mi ṣí báàgì yẹn sir bí ẹ gba orúkọ ẹni tó kọ orin yẹn ẹ ṣí báàgì yẹn I'm going to present to you ọkùnrin yìí ṣe èsìpọ̀ gbádùn mo lọ sọ kọ́kọ́rọ́ tọ́ílẹ̀tì sí spaghetti ẹ bá mi fún wọn látẹ̀wọ́ ìyá inú wọn dùn oúnjẹ alẹ́ ti ṣú ọ DJ thank you so much wọ́n ti já o ta ló já God bless you thank you can go back ẹ ṣe gan ẹ bá mi gbọ́dọ̀ tóbi fún wọn. now níbi tí a bá dé yà ń retí ọkọ ìyàwó àti ìyàwó bọ̀ lábẹ́ bẹ́ẹ̀ bàbá wa tí wọ́n bí ọkọ ìyàwó wọ́n ti wà ń bẹ̀ alájì bàbá ọkọ ìyàwó alájì reception kínní la wà ibi ìgbà téèyàn ń ṣe dínà ni bẹ́ẹ̀ ti wọlé yẹn bẹ́ẹ̀ kọ́ láti ṣe àwọn alájà wọn dà ẹ dákun torí Ọlọ́run gbogbo abiyamọ tí ò ní fọwọ́ rẹ̀ méjèèjì gbọmọ sí ti mẹ́mí bàbá ọkọ ìyàwó mẹ́mí ẹ bá ń gbọ́dọ̀ ń tóbi fún wọn ẹ káàbọ̀ yóò dáa fún yín ẹ ṣeun ṣé ẹ rántí mi alájì ẹ rántí èmi àti bàbá ìjọ ṣe kékeré ni mò ń ṣeré ni o. all right ladies and gentlemen bá ṣe retí ọkọ ìyàwó àti ìyàwó mo fẹ́ kí ojú agbo yìí ó farabalẹ̀ ní àfọ Sulaiman please the list. a láyọ̀ láǹfààní láti ṣe àfihàn àwọn tí Ọlọ́run kí ṣáájú kéèyàn tó lóhùn fẹ́ máa kí wọn. bàbá wa tí gbogbo wa ń jẹ àlùbáríkà wọn nílọrin ẹ dákun bí mo bá ti ń dá orúkọ yìí mo lè má gẹ̀ẹ́tì ẹ̀ dáadáa ẹ yá fi mi fa nà Muhammad proper MC lèmi kìí ṣe àwọn MC tí tọ́ ẹ dákun ẹ má bínú. I would love to recognize the amazing presence of our daddy. Bàbá wa doctor ni wọ́n, bàbá wa dọ̀kútúrù ni wọ́n, bàbá wa tí Ọlọ́run bá mi ṣàpọ́nlé wọn. Bàbá wa ni wọ́n wọlé yìí Alhaji Dr. Abdulrazak Ademola ẹ dákun jẹ́ agbọ́lọ̀ nítorí fún bàbá yìí. Bàbá mi Ademola ni wọ́n wọlé Abdulrazak my doctor you are welcome sir. Hey ẹ dákun àwọn elétò bàbá tún àyè ṣe dáadáa ni ibi rò pé yóò gba àwọn mọ̀yànmọ̀yàn tí ń wọlé yìí o. Gbogbo apáta táwa níyà yín ẹ dákun yóò bó oníṣẹ́ ńlá ẹ yóò bó aṣáájú ẹ̀dá Muhammadu ni ẹ dákun yóò bó Muhammad ọlọ́mọ jẹ́ àjẹbànújẹ́ ọláwọ̀ tànàbí òǹdí alálọ́ ọdẹ mọ́ ìsàdánwò ìyá ìyàwó ẹ dákun ẹ mọ̀ bọ̀ lọ́dọ̀ mi ni ẹ wá wí pé sẹ́lí ara mi. Sẹ́lí ala Muhammad.
ìgbọ́ o ẹ bá ń gbóhùn sókè Muhammad Mustapha tọ́ àwa Yasin ẹ dákun ẹ yòóbù ànábì ẹ dákun ẹ gbóhùn sókè ẹ máa jó ẹ máa jó. àwọn nù àwọn nù àwọn nù ẹ mọ ẹ ti di tí wọn ti dìde ẹ ti di tí wọn ti dìde tẹ ẹ bá fẹ́ mọ̀ nípa Ìlọrin Ìlọrin nìkan ní òkè ànábì débi pé ẹ̀yin tẹ ẹ bá tẹ sára Ìlọrin gan ẹ tó ń gbọ́ pé ha ànábì lẹ kì báyìí tí Ìlọrin bá fẹ́ kí ànábì fún yín ẹ̀rù ọba yín tí wọ́n bá ti gbé barista wọ́n gbé wọn ní sẹ́lí àlàmù wọ́n mọ̀ tá à ń wíre dúdú bíi kóró òsì lọ́gbọ́dọ̀ bíi Fúlàní ọmọge lójú gbági ànábì bọ́ìsì lókè mọ̀ pé ànábì kọ́lọ́kọ́ sànú àwa dúpẹ́ pé gbogbo ẹ̀ náà àlùbáríkà sì ń bẹ ńlọrin tó bá wa darí ọ̀sán ẹ wàá ra wọn bàálù ẹ máa gbọ́. Auzubillahi minash shaitanir rajim. káàbọ̀ bàbá. Bismillahir rahmanir rahim. ọkọ ìyàwó dákun máa wọ̀ lọ́dọ̀ mi ìyàwó tá gbàjọ́ pẹ̀lú ìṣọ́ ọlọ́run níjó bóyún kú ọmọ àkànjí ọmọ ra mọ́nú ara lálápá ọ̀sẹ̀ wọn dúpẹ́ púpọ̀ barista wọn wò mí wọ́n ti wí Ìlọrin kèrè àlìmí tèmi ọmọ akéwùsọ̀lá ọmọ àṣàdúrà ń wọrẹ ọmọ àjíbí kálámù dẹ́mọ̀ lẹ́kọ̀ọ́ àríjẹ kọ́ńtàdúgbò abẹ́ ẹ̀kọ́ sẹ́mọ̀ pé ọbẹ̀ ní àkàndí ọgọ àrẹ̀mú ọgọ àdàjì ọgọ àmúdẹ ọgọ àmúdẹ àti kọ́mẹ̀ni ọgọ lọ́gbọ́n bínú ẹ̀ bá dùn yòówó níṣẹ́ ńlá. Ìlọrin nu gbogbo wa tínú ẹ̀ bá dùn pọ̀ mọ́ Ìlọrin ni ọ̀dà kan bá yìnbọn ànábì dáadáa. À ń fi eléyìí dúró de ọkọ ìyàwó àti ìyàwó ẹ dákun bí tí wọ́n bá wà kò sí time rárá kò sí time rárá. Are we ready? Back in the days ó láwọn orin kan tá a máa ń kọ́ school we all know the nursery rhyme èèyàn mélòó ló rántí orin yìí wherever you go ògògóńgòbó wherever you see DJ bá wọn beat kan do not say yes. tẹ́ ẹ bá rántí orin yìí ọ̀gá ni ọ̀gá láyán tó wẹ̀wà wọ̀ kan lẹ̀ mo ń bọ̀ ọ̀gá ní rẹ̀ àwọn rántí mọ́ ẹ rántí mọ́ ọ̀dà sẹ́rin eléyìí tẹ́ ẹ rántí eléyìí ìwé kíkọ́ àti àdá let's go DJ iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wa ẹni kò ṣiṣẹ́ yóò má ó yá sàlìmọ̀ta kékeré kan ẹ̀rọ àgbàlagbà mo ń sọ fún ẹ látòwúrọ̀ dìde wá ojú ẹ sún sápá ọ̀tún sún sápá òsì rẹ ó yá aeroplane ó dábọ̀. jigijigi mo sóríire ẹ wò yá ìyá kọ ẹ wò yá ìyá kọ ẹ wò yá ìyá kọ. Ladies and gentlemen àsìkò tá à ń dúró de ti dé ọkọ ìyàwó àti ìyàwó wọn ti rẹ́dì láti wọlé fún àǹfààní àwa tí a bá ń pàdé mi fún ìgbà àkọ́kọ́ orúkọ mi ni Abdulwahab Ajogberu èmi mo máa ń ṣe àfáà bàbá kàmọ́ tí mo máa ń wé láwàní èmi náà mo máa ń sọ̀rọ̀ lórí rédíò tí mo máa ń ṣe bàbá gbajúmọ̀ àwa tí wọ́n á dúpẹ́ fún Ọlọ́run pé Ìlọrin lọ́lọ́run ti ní gbogbo wa ń jáde a sì ń proud pé ọmọ Ìlọrin ni wá ìwọ tínú rẹ bá dùn pọ̀ ọmọ Ìlọrin ní dákun yorùbá àná Muhammad ọkọ ìyàwó àti ìyàwó ti dé ẹ dákun tí wọ́n wá ṣe ń wọlé bọ̀ á dìde lórí ẹsẹ̀ wa fún wọn tá bá ti wọlé àsìkò náwó ẹ jẹ́ kí wọ́n déwájú báyìí ká tó máa ná wọn lówó torí tá bá ní ká máa náwó ń bẹ̀ yẹn time ó lọ ẹ jẹ́ kán déwájú ká tó yẹ wọn sí pẹ̀lú ògùn Ọlọ́run ọjọ́ ayọ̀ lọ́jọ́ èní kò ní dọjú ẹkún nínú mi dùn láti ṣiṣẹ́ pẹ̀lú ìkan lára àwọn ògo Ìlọrin tí ń ṣe DJ olóríire tí ń ṣe DJ Slick ọmọ alánàmú. Ọlọ́run ojú dáa fún are you ready to work with me wọ́n fún ọ lóúnjẹ mọ́ wọ̀rí ọ̀ya ọkọ ìyàwó àti ìyàwó wọn ti ready
Distinguished ladies and gentlemen, please, Yes, let's sir. make welcome the latest couple in town. Are you ready, Mr. DJ? Let's go. Ayo, DJ Slick, Underwater. Ladies and gentlemen, even though you're happy to be here tonight, standing ovation for the latest couple in town. I'm talking about something or something. Try. Ladies and gentlemen, I got DJ Slick of Alanamo on the wheel. The latest couple. Something or something. Try. Ọkọ ìyàwó. It's corporate entrance right now. Ẹ̀dá kan máa sọ fún ọkọ ìyàwó àti ìyàwó àwọn méjèèjì. Kí wọ́n máa wọlé bọ̀ DJ Slick Sunday. Hey, that's right. Standing ovation, please. Standing ovation, please. I be on the phone. Live the walkway, please. Walkway, please. I wanna make you show me. Live the walkway, please. I don't wanna sleep alone. Wanna hold you tight. Hey, that's right. But I fool my eyes. Here we go. But I'll be alright. Come on. Forever. On my laptop. On my kid. Rah. We go to win them like that. Oh God, look at no Pierre Bella. DJ Slick, God bless you. Money rush like Indomie. Say, Wahala. Hey, that's right. Let's go. Come on. Danger Zone. Baby, follow my command, like zombie. Go down on me, you with your coca body. Follow my command, like zombie. Go down on me, you with your coca body. Alright. Cause this your milky for front enough for me. Hey, that's right. Hold on for me, I no go do me corny. And if you're milky na fighty, I saw me to look. Gelato honey, oh baby, sumo di. Baby, gonna. Let's go. Come on. Let's go. To the left, y'all. Here we go. We give me the ginger style. Come on. I roll up my shawarma. I therefore. Hey, that's right. Send it. Let's go. Ladies. Come on. Are you here? Give me your beer. Are you here? Give me your beer. Come on. Put me in the trap, DJ Slick. Let's go. Are you here? Are you beer? Are you beer? Are you beer? Hey. Are you beer? Hey. Ayeba.
Ayebo, show them, give them, show them, give them, show them, give them, show them, give them. To the left here, to the right here, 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 to the left here, to the right here. Oh shit, oh shit, oh shit, oh shit, yeah, oh yeah, yo, yo. Come on, let them know, let them know. Change your style, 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 change your style. Say, I enter for my big Coca-Cola. Only motor can super see I want. I know feel for I know feel to pass my power. I roll up my shawarma. I therefore, come on. And that's right, let's go. Let's go. Come on. Hey, that's right, that's right, that's right. Fine girls from my bed. I know oil in my head. Here we go, here we go. 10 girls from my bed. All of them naked, undressed. We know with a ball like this. You know we spend like this. And the money pass. Star boy with a go pass loose. Easy, my best. Hey, let's go. Don't test me. Diamo, no pressing. When they let the money talk. Girls twerk. Allahu Akbar. Vexy. New Jersey, I'm not Chelsea. Don't ask Lawa, no testing. Don't call me, don't vex. Hello, Diamo, no pressing. Make pressing, no shit. I like that. Let's go. Come on. Hey, yo, DJ Slick. Shut it down. DJ Slick. Break it. DJ Slick. Man, who send nobody, I can live my life. If you're not talking money, no go call my life. Let's go. Man, just one day happy, man, one day alright. Get your love away tonight. Come on. Hey, let's go. Let's go. Yeah, everybody, are you ready? Say what? Come on. I'm a sexy lady, make you dance. Oh yeah, dance to my music, yo. And in my show, love, Of pass, I say come again. Epate wa tariwo for mo yin. Ìyàwó mo jẹ́ comforting. Lẹ́yìn tí wọ́n máa jà ṣàgbá. Lẹ́lẹ́lẹ́ nínú plaza. Ọmọ Cameroon gbogbo ìbàdàn kàlás. Ìsàjà. Nah. Pick one, pick two, check up, straight winning. No. When them a slip up, me I dip up. I'm a little like by Olamide Bado and 100,000 people. Me okay soon, tia me you kilo do. Just say move it, follow. I like that. Latest couple in town, ladies and gentlemen. Arrange yourself. It's straight line, please. It's straight line, please. It's straight line, please. My banana, show me power, me go out, let me love my life. Come on, let's go. Wake up, and we like our car. And we like our for the latest couple, ladies and gentlemen. I like what we are. That's right, let's go. Come on. Don't walk it on track. You supposed to be jai. Everybody. You look on me, come person, person we don't mind, boy. When I land softly on the sofa floor. So far so good, let me see you. Oh la la la. Let me see you. Oh lo lo lo. Let me see you.
right now. Ladies and gentlemen, I've been looking for the couples right now. Now them say I post yo, cause I'm doing my thing every day. I'm getting close yo. Let's go with the vibe. They love me more the time when I dey roast yo. Hey. Now we getting money every day from coast to coast yo. Coast to coast yo. Go DJ ojú mi, bèrè àánú rẹ̀. Ẹ jẹ́ ká náwó sílẹ̀ lẹ̀. Ó ṣe yánú rẹ̀, ìwọ ló jẹ́ jalè. Ó ṣe yánú rẹ̀, ìwọ ló jẹ́ jalè. Let me see. Now it's up in the chat. Me and my dogs don't call me the cats. We make money, cash money, jump in the fast. They say I'm the bomb, so I'm having a blast. From Miami to Malaysia, they Naija, I'm fella here Malaysia. I hustle non-stop, I gotta stay sharp. Everybody mock my jalo and no get shot to the dose with it. owó nìkan ló lè ṣe. ẹ jẹ́ ká fún wọn láyè ẹ fún wọn láyè tẹ́ bá fẹ́ náwó ẹ máa ná sílẹ̀ lẹ̀ DJ let's go. owó nìkan ló lè ṣe òun. Come on. Are you ready? I wanna be on top of things. Clap this one right now. Clap it for us I all. wanna be controlling things. I wanna be enterprising. Come on. Ọmọ ìyàwó. Where's the bride, please? Come on. Anyhow. Hey, that's right. Ladies, are you ready right now? Let's focus. Come on. Bombi give. Hey, do like this. Do like that. Oh yeah, focus. Hey, do like this. Baba. Do like this. Hey, Kera Libio, Barikatari. Kera Libio. Katari sọ pé àwọn olówó mọ́ra wa ò wà láyé amọ́ra àwọn ọlọ́lá mọ́ra wa ò wà láyé amọ́ra wa onímọ̀ pọ̀ ní Ìlọrin gèrè àlìmí wa gèrè àlìmí o gèrè àlìmí Barikatari ra yìí ṣe. Come on, say HIV, but I popo, P.O., but I popo, people everywhere, but I popo, demo. Toyyib tó bá rí sódàmọ̀ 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 tó bá rí sódà. Ó tún ti bẹ̀rẹ̀ ó tún ti gbèdé ó tún ti bẹ̀rẹ̀ ó tún ti gbèdé ó tún ti bẹ̀rẹ̀ ó tún ti gbèdé ó tún ti bẹ̀rẹ̀ ó tún ti gbèdé. Àlèkọ́sì mi ti dé àlèkọ́sì mi ti dé àlèkọ́sì mi ti dé àlèkọ́sì mi ti dé tó bá rí sódàmọ̀ tó bá rí sódàmọ̀ tó bá rí sódàmọ̀ tó bá rí sódàmọ̀ no salary guy no. And ladies and gentlemen, it's on my piano vibe right now. Are you ready? Let's go with the best. Away. Come on, kita love kila ya. This your love will get him in for my body. I want light man, where my light aya. Hey, this your color no be fake your mommy. Show ni power, boni kowa. Elemi lo mala, ejima like where Sultana. Hey, cause he dey amaze me, your body amaze me to be late.
No keep me waiting, no procrastinating, terminator. Ewulagaka, Owalagaka. Alaji, Bonibo, show. Alaji, Bonibo, show. All right. Ladies and gentlemen. Ẹ jọ̀ọ́ jẹ́ ká fún àwọn bàbá àgbàlagbà láyè. Ewulagaka. Ẹ jẹ́ ká fún wọn láyè. Thank you so much. Owalagaka. That's right. Say, àánú rẹ̀ lórí ayé mi, ó tún di oore. Ìdẹ̀ra tó mi sí ibẹ̀, mo ti fara mọ́. Wá fún mi débẹ̀. Bàbá Mekuni. Mekuni báyọ̀. Kò dìgbà tí mo bá lọ títì lọ ṣàkóló. Alhaji Adébọ́lá. Mekuni báyọ̀. Thank you. Mekuni. Skẹ̀tẹ̀ sọ fún ṣọmọ Mekudi. Ok, ṣọ máa náwó yẹn tán. Ṣọ máa náwó yẹn tán. Mekudi. Finance. All right, thank you so much, please. DJ. Decorum, please. Thank you so much. Alhamdulillah. Please, I'm coming. Now, ladies and gentlemen, please, can we give them space? Ejo, Okoyawo àti ìyàwó. Can you? Baba àgbàlagbà best man. Ẹ bá mi fa ìyàwó yín dání. Ṣé get mi? Ẹ wá gbà báyìí, ẹ máa bọ̀ lókè. Ẹ gbà báyìí, ẹ máa bọ̀ lókè. Oh, now, ẹ mọ̀ tẹ́ máa ṣe fún mi. Ẹ bá mi fi bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ bá mi kí àwọn àgbàlagbà lórí ìjókòó. Ẹ dákun ẹ jẹ́ kí àwọn àgbàlagbà lórí ìjókòó. Just, I'm happy I know. Ó yá. Báwa máa piano kọ̀ọ̀kọ́ra máa lọ bẹ́ẹ̀. Torí Ọlọ́run. Cheer. Hey, I'm happy. Hey. I'm happy, I know. Ladies and gentlemen, ẹ dákun, ẹ jẹ́ ká fún wọn láyè bọ́n ṣe kí àwọn àgbàlagbà nítorí sọlọ́run. Ìjókòó yìí àti ìta ń ṣe ń bì ó ti túmọ̀ wípé tó o bá ti gbà fà fáwọn ẹni tọ́lọ̀ ń bá gbà fún wàláì tí ẹ náà dáa. Let's go DJ. DJ Slick, I'm happy. I know. Jó ti mẹ́ni tí wọ́n sọ Mekudi. I know. I'm happy. I know. Say, àtàbá mi. Ọmọ ọlọ́run kò lè sú mi. Wọ́n ti lé mi bọ̀ wọ́n mú mi. Ségesège búlà. Olóòtú. I'm still getting my múlà. Dọ́là pẹ̀lú náírà. Ikú tó pààyà ṣíṣà. Ó lè pa wọn ní. Kí ló fò lókè? Kí ló rìn nílẹ̀? Ọmọ èèyàn ló máa rìn nílẹ̀. Má tẹ̀ mí mọ́lẹ̀. Má dojú ilẹ̀ mọ́lẹ̀. Kò má bàjọ́ balẹ̀. Ìwọ ló máa fèkólẹ̀. Mẹ́ta. Sọ wípé kò dìgbà tí n bá lọ títì lọ ṣàgolo. Ayé tí mo pọ̀rọ̀ mi ń dùn. Àdúrà rẹ tó bá mi ṣe, ó ti ṣe àdúrà tí ń gbà fún mi jẹ́ kó pẹ́. Ìró mi tó wà lókè odò tó lé téńté. Wọ́n ti ń wá ohun tó wà nísàlẹ̀ rẹ̀ tó gbé dúró. Má ṣe tú àṣírí mi fẹ́nìyàn ẹ̀dá abara. Torí pé wọ́n lè púpọ̀, wọ́n lè pé kó tán. Inú níbí ni ayé ó máa kọ́ mo ṣe dáadáa o. Má ṣe jẹ́ ṣubú fọ́ Táyọ̀ jẹ́ ń lé lápá. Oore tó ń bẹ lọ́wọ́ mi kò tí ì tó rárá o. Yàrá bí máa fórè ọ̀wọ́. Ó yẹ ni mo dúpẹ́ fọlọ́hún tí ò bọ́ta lọ́rọ̀ sọ. Ìmọ̀ fojú sí ọ̀rọ̀ orí bọ́tà mi. Mo dúpẹ́ fọlọ́hún tí ò bọ́ta lọ́rọ̀ sọ. Ọ̀la ibi wọn fojú sí ọ̀rọ̀ orí bọ́tà mi. Ayé bí wọ́n bá ronú àná mi wò máa rí kọ̀rọ̀ mi tọpẹ́. Èmi tí aráyé fẹ́ ta kọ́ra túpà lọ́jọ́ sí. Mo ti wá dàjí tọ́nà wò lójú aláròpin wọn. Èmi tí ń lè dẹnu mi bọ́ padà wá ń dúpẹ́ o. Mo wọ̀ṣọ nígbà tó mi aṣọ ṣe rẹ́gí. Mo fi ní pé síbẹ̀síbẹ̀ o ẹ̀rù ń dúpẹ́ síbẹ̀síbẹ̀ o ẹ̀rù ń.
Alhamdulillah, ẹ jókòó ya wá tí àwọn kọ́ máa bọ̀ lórí ìjókòó. Tábà fi bínú wá ń dùn, bá ṣe ń dùn, tábà ní a máa ṣe lọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ní ṣe àwọn àgbàlagbà dẹ̀ ń bẹ̀ ń jókòó. Thank you so much. Ṣé o lè bá mi mú ìyàwó ẹ̀ dání kẹ́ máa bọ̀ lókè? Ẹ̀yin ọ̀rẹ́, I'm still coming back, please hold on like that. Please, I'm coming back, please hold on. Ọkọ àti ìyàwó ẹ máa bọ̀ lórí òkè. Hey, I'm in the mood. Get me the mood. Ọkọ ìyàwó ẹ máa bọ̀. Ẹ máa bọ̀ lórí òkè. Thank you so much. Thank you so much. Ẹ jẹ́ kó máa bọ̀ lórí òkè. All right, come on. One time. All right, ladies and gentlemen, this is what we cannot do. Please. I'm happy, I know. I'm happy, I'm happy. I'm happy, I know. All right, DJ, thank you. Thank you. God bless you. God bless you. DJ Moshimbo, ẹjọ́ ẹ̀yin bá mi àwọn ṣéwù alágbádá ẹjọ́ mú fọlọ́n bẹ̀yìn ẹ má bà mí blọ́ọ̀kù bẹ̀yìn jẹ́ káwọn bàbá náà máa wo bí ó ṣe ń lọ mí. Alhamdulillah. Gbogbo àwa táwa ń bì tó bá mọ̀ pé ọjọ́ ayọ̀ tiẹ̀ náà dé dákun bá ń yòbó àná Muhammad. Bá a ṣe máa ṣe lélẹ̀ ẹ̀yin photographer please hurry up. Photographer please hurry up please. Do that fast. Thank you so much, sir. Ẹ̀ṣẹ̀ méjì súnmọ́ sẹ́yìn. Ẹjọ́ àwọn tá à ń ya fọ́tò a máa sún sẹ́gbẹ̀ẹ́ ibì kan ni o. Àjáwọn èèyàn orí náà o. Mo fọlọ́ǹbẹ̀ yín o. Àwọn èèyàn ẹ bá mọ bí ẹlòmíì ti wá. Gáàsì àkálẹ̀ ẹlòmíì ti wá ọ̀nà gbìn. Ìrònú ń bẹ́ lómi báyìí torí kò sọ́kadà tí ó gbé lọlé aago 9 ti kọjá. So n ti ń wo bí o ti ṣe. Èèyàn kan ti á bá mi lẹ́ẹ̀kan pé ẹ dákun sáà lè sunú họ́ọ̀lù. Now, àfáà mi láàrin ẹ̀yin àtìyàwó yín. Mo fẹ́ mẹ́ni tó yẹ pé òun ni best dancer. Ladies and gentlemen. Ladies and gentlemen. Yeah. Ladies and gentlemen. Yes, sir. Daddy wa ẹ̀yin bọ́ sí side mi. Mommy ẹ̀yin bọ́ síbẹ̀ yẹn. Good. Bá a ṣe máa ṣe lélẹ̀ àwa ọ̀rẹ́ ẹ dákun ẹ súnmọ́ bẹ́ẹ̀ bí ẹ má sùn méjì o kò ní mú àjẹ́ o. Àwa tá a jẹ́ ọ̀rẹ́ mo fẹ́ ká di hype ma wa la mama hype ìyàwó. I want to know the best friend. Ìyàwó lẹ́ hype o. Ẹ̀yin ọ̀rẹ́ ìyàwó ẹ̀yin mama hype ọkọ. Are we together? Are we together? Are we together? If you are ready, let me hear you say yeah, yeah. Are you ready? Olóòtú ta ló máa lead níbẹ̀ yẹn. Ẹ lè máa lead. Ladies and gentlemen, best DJ in Kwara State. DJ Slick, are you ready? Ẹ jẹ́ ká jó yé wọn pé bọ́ ọ bá ṣe aya àfà ọ̀ ní kábàámọ̀. Tọ́ ọ bá fẹ́ àfà ò ní rìgírẹ́tì. Torí ń bo ló tún fẹ́ bọ́ sí. Ẹni bá ń wọ́lá kó fọ́lọ́lá mú wàlúùjọ́nà mo fàlùfà. Ẹ wá wáyé bó ṣe ń dùn fún mi bí. Fún tẹ́ ẹ ṣe pẹ̀lú ògùn Ọlọ́run olóòtú tẹ́ bá ti lọlé ẹ gbé speaker kan kẹ́ ẹ máa rú lọ. Ẹ gbé speaker kan kẹ́ ẹ máa rú. Are you ready, DJ Slick? Are you ready, DJ Slick? Yes, 1, 2, Mama, I need you to dance. Mama ṣe hype yín tó bá ti ẹ máa jẹ́rìí gún máa wú. Let's go, DJ. Give me something freestyle. On trap, DJ Slick. On trap, DJ Slick. On trap, DJ Slick. Come on. Are you ready? Are you ready? Are you ready? Ready. Ìyàwó, let them know. Go baby, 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 go baby. Hey, Atili. Olóòtú. Atili. Oh, why do you want to? Yeah, go baby, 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 go baby. One time. Who can dance? Hey. Who can dance? Who can dance? Who can dance? Okay, I say, come on, body Joe. Come on, body Joe. Come on, body Joe. Come on, body Joe. Come on, body. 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 Okay, yeah, we'll shoot like this. Okay, like.
Come on, mo ló fine gan. Bàbá Ó ọ̀tẹ́. fine gan. Ó fine gan. Mo ló fine gan. Thank you. Thank you. Ẹ jọ ṣé ijó ni ọkọ ìyàwó ń jó yẹn? Ṣé ijó ni? Ijó ni. Thank you so much. Ẹ jọ ijó àṣàlátù ló ń jó. Ẹ ṣe o. You know what we're gonna do? Wọ́n ti pay attention mi ń bẹ̀ yẹn. Wọ́n ní àwọn ò tiẹ̀ rí náà. And then time. But I have a game for the groomsmen. When it is time, I will invite everyone back. But ladies and gentlemen, you guys are so wonderful. Seriously. Ẹ bá mi pàtẹ́wọ́ fún àwọn ọ̀rẹ́ ọkọ àtọ̀rẹ́ ìyàwó. Ẹ jọ ó dà pé ẹ ní table ń bẹ̀ yẹn. Àwọn ọ̀rẹ́ ọkọ náà ní table. Please, can we occupy our table? Ẹ jọ àwọn table sì kù. Can we go and occupy them? Thank you so much. Ẹ ṣé. God bless you. Sir, DJ, kò sí time mọ́. Daddy wa, ẹ mọ̀ tí ẹ máa ṣe fún mi. Between you and your wife, who is more romantic? I'm the one. You are the one. Bàbá wa, ẹ gbọ́. Ọkọ ìyàwó làwọn wà romantic ju ìyàwó àwọn lọ. Mama, between you and your man, who is more romantic? I'm the one. Fún èsì tí lọ. Okay. Bó la ṣe máa wá ṣe báyìí. Sir, máa fún yín ní 10 seconds. 10 seconds. Ẹ máa fún mi láwọn romantic names. Tẹ́ lè pe ìyàwó yín lẹ́yìn nìkan tẹ́ pé orí ẹ̀ kàn máa wú ni. Ẹ máa fún mi ní 10 seconds ní o. Ẹ gbọ́dọ̀ ka orúkọ 30. Are you ready? Ṣé ẹ lè ṣe? We good. My sweetie, my honey, ìfẹ́ mi, ọkàn mi, ayé mi, ẹyinjú mi, ẹlẹ́yinjú ẹ̀gẹ́, ìbàdí àrán. Yeah! Nǹkan ṣe mí. Ìyàwó, if you are impressed, ẹ sọ pé yes. Tẹ́ ẹ bá impressed, á tún mi ṣe. Ẹni no. Today is your day. Today is your day. Ìyàwó ni mo mọ̀kàn mi. Ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Kó tún ṣe nǹkan mi. Let's go. Ẹ tún fa ohun yẹn lọ. I say you are the love of my life. Hey, you mean more than this world to me. I've searched all over, still couldn't find a word. I look high and low, still couldn't find nobody. Nobody's great. Nobody's greater than you. Ṣé orí ìyàwó wú? Orí yín wú? Orí yín wú ẹ wá dúró? Torí ìyàwó bá wú, màá ka 1 to 5 ẹ̀wọ̀n tó máa ṣe. Yé! Eléyìí pọ̀. Tí o bá ń ṣe pé voice ìyàwó ó ti lọ, ó ní tí màá ní kí ìyàwó náà ó ṣe. Bọ̀ tí máa gbé máìkì fún wọn ò lè gbọ́. Ẹ yìí bọ́ àná bí ìyàwó. Show wow, okay. Ladies and gentlemen, now, ẹ bá mi gbọ́lọ̀ tóbi fún ọkọ ìyàwó àti ìyàwó ká máa padà sórí ìjókòó wọn. Thank you so much. Eléyìí pọ̀. This is so romantic. Hey, this raw, let's go. Shining like bright Insta. Baby girl,